tule tule abe ori ni baba to te wa da lola da lola ebu lo o wa yari mi lo nga le bi ere o ba le jo ba wa le aroju koko e je be le ki fun yo eh ya bi baba bi mo ti e ti ni mo so ko eh da un po ba si die si mo fe jade o ya la po mi ya bi baba bi se won ni si si o ti kan mi ni go e go sori bo se ta yi o eh eh adu mi ni gba o ya yin o ni da won o mo tagi bayi lo olorun lo ni gbadura re emi no si si mi adua kin to ko le nisin irun mewa mo ki le bolo oju omo do yo baba ti tasiko ala yo lo mu mo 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 ki mo ko ri te fufu ni tori ti ena si ni bi baba da bi ba to ba ti ba jan jan ba mo ke ya sinu to ba ko ya sin ya sin wa duwe wa duwe wa duwe wa tori re o si mo ta ala o ta nu wa ni abe wa ni ba ni ha baba mi aku je beta je ka ko to mo lo oro customer ko eh ya beji e fa lo nje fa lo nje fa lo nje eh ba wo yin lo Ebi ọlọ́run ti mọ wọlé ẹ̀dá wọn lóò mi ọmọ ń pa olóje mi ẹ̀dá sọ́rọ̀ oúnjẹ nígbà tí ọ̀pá wa pọ̀ kí. Báwo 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 pẹ̀lú ní ẹ̀jọ̀ pẹ̀lú ọkọ̀ ọ̀sán ẹ̀dá kò tẹ̀yọ̀ lẹ́wọ̀n ẹ̀dá kò tẹ̀yọ̀ lẹ́wọ̀n. Bí ibo ó sàtì ní bá gẹ̀ǹda jẹ. Ẹ̀dá kan gbà mí. Ẹ̀wẹ̀ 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 kílẹ̀ sọ lẹ́yìn tí ó dùn. Ẹ láka ẹ̀ ni. Kí ẹ̀dá sọ ibi kèrè gbé ẹmu. Èwo ni 8,000 àti ìwé owó mo ní lọ yìí. Ṣé mo láti ní lọ yìí ni? Ṣé mo fẹ́ ya yìí làbí mọ̀ ní alẹ̀? Ó gbọ́dọ̀ ìyàwó mi lẹ́nu ní ọmọ mi bó ṣe wà. Ó jẹ́ ìmí dọ́rùn. Ọmọ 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 pé mi ní alẹ̀. Tọ́ bá gba aláya mẹ́la lé ọkọ̀ ìyá àgbèjì olóúnjẹ nìkan. Èmi ni ọtí gòmí fàtàrà fún yín nílé ọtí ìbára ni táàdì táàdì sọ pé ẹtì ọṣẹ táwọn ti rà fún yín àwọn àfi jẹ nílé ọtí nílé oúnjẹ ìyàwó yín. Ebi bẹ́ẹ̀ lọ́wọ́ wọ́n san owó ọtí ti yẹn wọ́n wá fẹ́ fi jẹun ilé fún ọ̀nà okòwò mi. Ṣébẹ̀ mo pẹ́ mi náà ń gbá ni mo ń gbá ni tí má tàtọ́ mo ń san owó bàbá àbẹ̀jù sànú mi ó ní fúkàtà kankan tó bá ń gbọ́ ọ̀nà ilé àwọn ọmọ ọ̀run mi náà ni èmi náà ọ̀run mi ní ẹbí mi ń bẹ ṣé dandé wà ní kò pààyà àbèjì ńlá kò sí ọkọ. Ẹgbẹ́ ọmọ mutí ẹbí ọmọ mutí ọjà àbèjì wà bẹ̀ẹ́ nù mí rúmú tọ́ bá dàbí lọ́jẹ́ lọ́tọ̀ kó fi rúmú tọ́ bá kó rúmọ́ ti mẹ́ ẹbí ọmọ mutí wẹ́nu mi sẹ́nu ọtí ò ní mọ̀ rí mi. Adẹnu àti tọ ẹ máa mú mo bá yín dé mọ. Olùsí ṣáṣáṣá ìkọlẹ̀ sọ́wọ́ ọtí ni. Ìgbàdàn máa kọ́. Ebi ọba ibùjọ kò ní ká bẹ́ẹ̀ ni ọba mutí. Ẹsẹ̀ tó parọ́ àbá bẹ́ẹ̀ yìí. Tẹ bá ti wá sentí ọ̀dà tán ẹ máa ṣẹ́jú pákó-pákó fò ẹ máa ṣẹ́jú pákó-pákó ya ẹ wo òsì tó kàn mí tẹ̀bi o lágbára ọlọ́run ọba. Ǹjẹ́ hàn ìkẹ́ tó lọ kìdó. Nebo. Mo ní jẹ kankan bí mi. Ẹ wọ́n kọ̀ ọ́ lọ́jọ́ jẹ́jọ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwọn ìjà àjò wọlé. Ó lè kó ṣe. Túlé túlé.